a sì sọ pé Teribiyah ilẹ̀ Yorùbá àti Teribiyah Shehu Ibrahim ó yàtọ̀ síra wọn. bàbá sì sọ pé Teribiyah ilẹ̀ Yorùbá tó ń ṣe ilẹ̀ Yorùbá yìí àti Teribiyah tí ṣe mẹ́mọ̀ mú wa ó yá tọ́lọ̀ fún ṣe bẹ́ẹ̀ tọ́lọ̀ fún ṣe bẹ́ẹ̀ mọ̀ tó mú wá fún wa. Teribiyah ilẹ̀ Yorùbá yìí yàtọ̀ sí tiẹ̀. Teribiyah ilẹ̀ Yorùbá yìí ó yàtọ̀ sí tiẹ̀ tí ṣe mẹ́mọ̀ wà lápá ọ̀tún ilẹ̀ Yorùbá gbọ́ sí lọ. bẹ́ẹ̀ni. àwa níbẹ̀ ni. nínú àwọn tí wọ́n ṣe Teribiyah tí ṣe ò ṣe Teribiyah fún gangan. bàbá nínú àwọn tí ṣe mẹ́mọ̀ ṣe Teribiyah fún gangan. nígbà tó máa wùsùlù. ẹgbọ́n tó sọ. bàbá ní ẹgbọ́n tó sọ. onírà àti sàtì sèfàtì àyìnà sàtì. wàátì zàtì sífàtì àyìnà zàtì. kàmá sàtì rà àti sàtì sèfàtì. kàmá zàtì wàátì sàtì àyìnà sífà. rà àti sàtì sèfàtì àyìnà sàtì. wàátì zàtì sifati aina zati kama sati raati sati sifati kama zati raati sifati kama sati raati sati sifati kama zati raati sifati kama sati raati sati sifati kama zati raati sifati kai raati sati sifati aina raati zati sifati aina zati kama zati raati zati sifati kama zati raati zati sifati. ẹ̀yin ní kí wo ya ẹ̀ tu. ẹ̀yin ní kí ẹ wá tu ọ ní ẹbọ mẹ o ẹ bá lábá tu ẹ wá tó lè ná. gbàdá ló pé inú sáàtù Ọlọ́run ni ṣé ò ti operate. gbàtà nínú sáàtù Ọlọ́run ni ṣé ò ti operate. ẹ gbọ́ ẹni tí wọ́n ṣe Teribiyah fún gbà tó wùsùn ẹgbọ́n tó kọ. ẹ gbọ́ ẹni tí ṣé wọ́n ṣe Teribiyah fún ẹgbọ́n tó kọ. onírà àti sàtì sèfàtì àyìnà sàtì. onírà àti zati sèfàtì àyìnà zati. kama zati raati zati sifati kama zati raati zati sifati. orin yẹn pọ̀. bàbá ní ilé orin yẹn pọ̀. bó ṣe kọ́nu. ṣé bó ṣe kọ́ yẹn ìtumọ̀ rẹ̀ ṣé irú Teribiyah tá à ń ṣe bí nìyẹn. ṣé wọ́n yẹ kọ́nu ìtumọ̀ rẹ̀ ṣé irú Teribiyah tá à ń ṣe nílẹ̀ Yorùbá nu. onírà àti sàtì sèfàtì oní sèfàtì ìròyìn mi àti sọ lẹ́ẹ̀kan pé wọ́n lè láì sèfàtì wàlà olè ismu wàlà òsàtù. àbàwọ́ ti sọ lẹ́ẹ̀kan pé Ọlọ́run ló kọ oníròyìn ó sì ní pàápàá. so kò ń wá sọ pé rà àti sàtì sèfàtì sàtì jẹ́ǹjẹ́ mi orí sèfàtì orí ìròyìn mi ní àyìnà sàtì pòun gangan náà ni èmi. ìjẹ́jẹ́ mi oríròyìn mi pé èmi òun gangan náà lèmi. kàmọ́ra àti sàtì sèfàtì. ẹ wá tu ẹ̀yin ní kéwù. ẹ̀yin ní kí ẹ wá tu. kẹ́rì mọ̀ pé kò ń ṣe eré ló wà nù Teribiyah Shehu Ibrahim. kẹ́lẹ́ mọ̀ pé kò ń ṣe eré ló wà nù Teribiyah Shehu Ibrahim. àwọn tí wọ́n wò sùúrù Teribiyah Shehu. àwọn tó wù sùúrù Teribiyah Shehu. ọ̀pọ̀lọpọ̀ ń gbà tí wọ́n wò sùúrù tán. ṣé ò sí Teribiyah fún. àwọn tí ṣé ò bẹ́ẹ̀ mọ̀ gangan ṣe Teribiyah fún. ṣé wọ́n máa ń jẹ wọ́n pa lọ sùn tìyàwó wọn ni. ṣé wọ́n máa ń jẹ wọ́n pa lọ sùn tìyàwó wọn ni wọ́n gbàgbé gbogbo nǹkan wọ́n gbàgbé ìyàwó wọ́n gbàgbé ara wọn. ṣé o máa ní ìwọ ọtí lọ ilé tọ́jọ́ mẹ́ta ó yá lọ lélẹ ni. ṣé wàá ní ìwọ ọtí lọ ilé tọ́jọ́ mẹ́ta ó yá lọ lélẹ ni. wọn rí nǹkan kan mọ́. wọn ò rí kankan mọ́. ju sátú Ọlọ́run. pápá Ọlọ́run lọ. bàbá àwẹ̀ ń sọ pé